wo mi ayan fe tori awon ti ejo bere won ti ju olo tori e lo se wa n banu je tori awon to bere leyin re won ti din la tori e linu re se n baje ni gugugba ayan fe ko toro olorun o gbagbe ti wo na iwo mo pe ako wi pe onikuluko owo ni akoko wa fun igba bibi ni pelu igba kuku igba fifurugbin ati igba kekere ayan fe olorun o gbagbe ti wo na ṣugbọn je ki oga ogo ko wa pelu re ni gbogbo gba je ki kristi wa ni waju re ki kristi wa leyin re je ki kristi ma ba o gbe ni gbogbo gba ni okan re sori gbogbo awon ton yo yi tan kegan re wi pe o je nkan kan ati gba to tin se kino fi da gbogbo won ni won pada wa to je ni eyin e iwo ka noro re ni wi pe gbogbo ibi ti ati kegan re ti ati gan lati pada mu ojoba ayan fe marunu aarin lo wa ohun to ko si wole ni eyin lo ko selomi iwo na to nrora ikun iwo na wo eyin oju awon kan lo to wo ba won se e video yi fun awon eyan mewa ki anu oluwa ku wa pelu re amen.